eruku bìlà agbátaláyé ti dáyé ńláyé tí ń gún régé ọ̀sán kan òru kan láyé kọ̀jú ògún mọ́ wọ́n ṣe bẹ́yẹ igúnnugún tí wọ́n pa fi bọrí náà ló jẹ́ káyé polúkúrú muṣu ni tèwe tàgbà nínú ìlú kò yé mi mọ́ wọ́n bá fẹnu kò wọ́n wá olùgbàlà sípò wọ́n torí káyẹ̀lẹ̀ rọ́jú wọ́n fadé rọ́jú jọba adéròjú gorí àlééfà tán ohun gbogbo dojúrú porogodo ètùtù ẹyẹ gúnugún tí wọ́n pa fi bọrí kọ̀kọ̀fín èṣù gbalé ìtàlẹ̀ gbòde eruku àtàrà lókè nílẹ̀ gbogbogbò mùtúmùwà oníkálukú ló ń lọgun tẹtán wọ́n ṣe bí omi tí elébi lè sun tẹ́rẹ́tẹ́rẹ́ kò dìbò ni wọ́n ṣe bí ìgbérara aláìsàn ènìyàn ó lè di àgbáàrá kó sẹ̀rù bá ti gbé ti jù wọn ò mọ̀ wípé ààrẹ ọ̀jẹ̀ tí wọn mọ̀ bọ́lárẹ̀ kan ń jàgbá kéégún ojú ó ti dé kí bàbá ó ti rákàṣọ lẹ̀lẹ̀ fi jẹ́kọ́ lè rẹ̀ mí ẹ̀ tàdánì tó fẹ́ gba elébi lọ́wọ́ ìgbérara ibi ohun ìfẹ̀jẹ̀kúnlẹ̀ lọ́dà èrò tì ní pọ́pọ́ kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ adéròjú níṣẹ́ ló fi gbogbo ara rẹ̀ bóbìnrin èèyàn tó bá tún sẹnu fọ́rọ́sọ òdodo fádéròjú ti sọra rẹ̀ dòrófọ́ òrófọ́ tó bímọ méjì lè ń jẹ tọ́lẹ́gbẹ̀rún ọmọ lòún bí àfòpin náà òrófọ́ ń ló sunra rẹ̀ jó rẹ̀wrẹ̀wò adéròjú ti joyè olóòṣà tí wọ́n tòjé bọ̀ lọ́wọ́ àwọn ọmọ èso ọmọgbé rẹ̀ ń dífá ìfọ̀kànbalẹ̀ bàbá ta ló fẹ́ fagídíge wọ́n ti gbàgbé pé ẹkún ọdún mẹ́jọ òkèrèrè ẹbú dúdú orí ẹ̀tàǹpàpọ̀ ọ̀tún tòun sì dúró